Ìwé Jòhánù orí kẹjọ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejìlélógójì títí fún ìkọkàndínlọ́gọ́ta. Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà. Kí Jésù ìwìrún ọ̀fọ̀ ìbàjẹ́bọ́ Olódùmarè rí barun ẹ̀mẹ́ ìbà ti fẹ́ràn rèmi nítorí bọ́ èmi tọ́dọ̀ Olódùmarè jalẹ̀ wá. Mo dẹ̀ wá bá rèmi dẹ̀ tùdá ara tèmi wá nítorí ọ̀fọ̀ mi rè rán mi nu jẹ. Dídẹ̀ ṣe kéde mi yé mẹ́ tùdá ọ̀fọ̀ mẹ́ lè gbọ́ ọ̀rọ̀ mi ńlá. Tí Èṣù barun ẹ̀rẹ̀ ẹ̀ ń ṣe. Kúfẹ̀kúfẹ̀ barun ẹ̀ rẹ̀ dẹ̀ tó fẹ́ ṣe pẹ̀lú. Apọ̀ nìyàn rọ̀ǹgà láti àtètè kọ́ ṣe wa. Èdè rodo nínú òtítọ́. Tùdá ọ̀fọ̀ èso òtítọ́ nu rẹ̀. Náà dé rùn bá ń ṣèkì nínú irun tẹ̀ rùn wí. Tùdá ọ̀fọ̀ èké rọ̀ǹgà àti bárọ̀ wọn èké. Ṣùgbọ́n tùdá ọ̀fọ̀ èmi wí òtítọ́ mẹ́ ẹ̀mẹ́dẹ̀ gbà mí gbọ́. Láàláyẹ̀ nù mẹ́ rètí dá mi nẹ́bi. Èmi bá mi wí òtítọ́ kì í ṣe kẹ́mẹ́ gbà mí gbọ́. Ọ̀nìkan nírè bá ṣí ti Ọlọ́run Olódùmarè. A máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Olódùmarè. Tùdá nẹ́rẹ̀ mẹ́ ṣe gbọ́ nítorí ọ̀fọ̀ mẹ́ ṣí ti Ọlọ́run Olódùmarè. Kí ọ̀rọ̀ ju ìdá Jésù nòun ọ̀fọ̀. A ti wí tẹ́lẹ̀rí ọ̀fọ̀ ará Samaria rìwọ́ra àti ọ̀fọ̀ ẹ̀mí èṣù okùnú rẹ̀ bámu. Kí Jésù ìdámọ̀ nòun bọ̀. Èmi nẹ́mi èṣù nítorí fọ èmi ń bú ọlá bíbáre mi. Ẹ̀mẹ́kẹ̀ bọ̀ láre mi. Èmi wá ogo ara tèmi. Ọ̀nà kan bá rè ń wá rè dẹ́m ṣùdàjọ́. Lóòótọ́ ni mo wí rẹ́. Ọ̀nìkan ní bá pa ọ̀rọ̀ mi mọ́. Ẹni rí ikú láéláé. Ọ̀wọ́n jù wọ́n ìwé wọn ọ̀fọ̀. Nífà ìgẹ́lẹ́ ráwà mọ́ ọ̀fọ̀ ònẹ́mi èṣù. Ẹ̀mí èṣù kúnú rẹ̀ bámu. Abrahamu okú àti ọmọ wòlíì. Ṣùgbọ́n wọ́n ń wí ọ̀fọ̀. Kọ́nìkan ní bá pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. Ẹni tọ́ ikú wò láéláé. Jésù wọ̀ bùsùn ju Abrahamu bá rẹ ní lọ́dán. Onírè kú. Ọmọ wòlíì kú. Lẹ́rọ̀dọ̀ ràn. Kú ọ̀lẹ̀ ń fa rẹ pè ràn. Kí Jésù ìdáwọn nòun fọ. Kémi bá mi yín ara mi nógo. Ògo mi ẹni jẹrunkunrun. Bárẹ̀ mi rí ẹni rè mi yẹn mi nógo. Ọ̀nìrẹ̀mẹ̀ ń wí fọ́. Òun rí Ọlọ́run rẹ̀. Ṣùgbọ́n ẹ̀mẹ́ mú. Ṣùgbọ́n èmi mú. Kémi bá wí ọ̀fọ̀. Èmi mọ̀. Èmi adí èké bí ti tu mẹ́. Ṣùgbọ́n èmi mú. Mo dẹ̀ ń pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. Abrahamu bá run mẹ́. Ó yọ̀ láti rí ọjọ́ rẹ̀ mi. Ó dẹ̀ rí. Ó tún na yọ̀ pẹ̀lú. Ṣùdánẹ̀ àwọn Júù wọ́n ìwé wọn ọ̀fọ̀. Ọjọ́ ìwó rẹ̀ èyí tó 50 ọdún. Ó wọ̀ ti rí Abrahamu. Kí Jésù ìwé wọn ọ̀fọ̀. Nóòtọ́ ni mo wí rún ẹ̀. Kí Abrahamu tó bá èmi ti wà. Àfúlọ́gán fọ́wọn Júù ìkí ògbò mọ́lẹ̀ láti sọ́ọ̀lù. Ṣùgbọ́n Jésù fi ara rẹ̀ pamọ́. Kò í jálẹ̀ kúrò ní tẹ́ḿpìlì. Bóun ti ń kọjá láàrin wọn. Bágẹ̀lẹ́rùn lọ. Ọlọ́run Olódùmarè ó bùsí gbígbọ́ àti kíká ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.